yóò máa bẹ ní ìgbésí ayé yín gbogbo ta fi máa mọ òmìnir ta fi máa mọ mùsùlùmí kó máa bẹ nínú ìgbésí ayé tẹ́fì wá pẹ̀mí ọlọ́run èyí tí túmọ̀ wípé béèyàn bá kú láì kú lẹ́ni tó gbọ́ ọlọ́run gbọ́ a jẹ́ pé ewu ńlá ibẹ̀ fún ẹni bẹ́ẹ̀ alkiyama ayọ́mọ ìyá nínú Islam ya ikhwani fi din àwọn tí a jẹ́ ọmọ ìyá tajọ́ ń bẹ lábẹ́ gbólóhùn la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallama laqad kathura al-wa'idhuna fi zamanina wa kathurat al-manabir wa ta'addadat al-qanawat wa intasharat al-maqati' wa asbaha kullu ahadin yatakallamu bismi ad-din فمنهم الصالحون المصلحون ومنهم الضالون المضلون ومنهم من يدعو إلى الله تعالى ومنهم من يدعو إلى نفسه ومنهم من يريد وجه الله تعالى ومنهم من يريد الدنيا بالأمس سمعنا فتوى واليوم نسمع نقيضها حتى أصبح كثير من المسلمين في حيرة عظيمة فمن نتبع إذن ô serviteurs d'Allah, chers frères et sœurs en islam, de nos jours les prédicateurs se sont multipliés, les tribunes se sont diversifiées, les chaînes se sont multipliées sur les réseaux sociaux, les chaînes de télévision, les vidéos se sont propagées et presque chacun parle désormais au nom de la religion. Tout le monde parle de la religion. Sur les réseaux sociaux, chacun a déjà sa page sur Facebook, chacun a déjà sa page sur TikTok et désormais chacun veut parler de religion. Parmi ces gens-là, il y en a ceux-là qui sont vertueux et qui réforment les gens. Et également, il y a aussi des gens qui sont égarés et qui sont prêts à égarer les autres. Certains appellent à Allah, tandis que d'autres appellent à leur propre personne. Certains recherchent l'agrément d'Allah subhanahu wa ta'ala, alors que d'autres ne recherchent que les biens de ce bas monde. Hier, nous avons entendu un fatwa. Aujourd'hui, nous en entendons le contraire, au point que beaucoup de musulmans sont devenus perplexes. Et on se pose la question de savoir qui devrons-nous donc suivre dans ce sillage-là. Qui devons-nous donc suivre? Il y a tellement d'idées, il y a tellement d'idéologies, il y a tellement de sectes, il y a tellement de groupes, il y a tellement de prédicateurs, des propos contradictoires, des fatwas contradictoires, au point où le musulman se demande de nos jours qui devons-nous suivre au juste. C'est un grand problème. Ça fait partie des fléaux sociaux temporaires. Ayons regardé le Islam. Là, il était aussi aimé les mecs. Il n'y a pas où les alliés le déomi. Tí a sì farabalẹ̀ ta wo àwòrán wa tá ń lò yí dáadáa. Tá bá wá wò ó, tá sì fi ń wọ̀n síta náà, á rí oríṣiríṣi ìyípadà ti dé bá àwùjọ wa lónìí. Nínú àwọn ìyípadà tó dé bá àwùjọ wa, òun ni pé àwọn oníwàásí ti pọ̀ lónìí. Àwọn oníwàásí wọ́n ti pọ̀ lónìí lásìkò wáyé. Àwọn oníwàásí ti pọ̀ gan. Wa kathratil manabir, àwọn mímbàrí náà ti yapa. Láyé àná, ó níye mímbàrí tí bẹ nínú ìlú kọ̀ọ̀kan. Tí bá sì ń sọ nípa mímbàrí,
a lè porí mímbàrí ká má porí ìmáàmù tí ó gorí ẹ̀. Àwọn mímbàrí lánàá ó níye ọlọ́ǹkà, àmọ́ láyé òde òní àwọn mímbàrí ti yapa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àrẹ̀mọ̀ sọ pé nínú odindi ìlú kan mímbàrí mẹ́ta ló wà ńbẹ̀, nínú odindi ìlú kan mímbàrí mẹ́fà ló wà ńbẹ̀. Àmọ́ lóde òní àwọn manabir, àwọn mímbàrí ti ń bẹ lónìí jàmá ọmọọmọ níye mọ́ láwọn ìlú kan. Bẹ́yìn bá ti láǹfààní àti dátì ìmọ̀tẹ́ ti mọ̀ ká rẹ̀, a jẹ́ pé ẹ tún kú oríire, ẹ máa retí o, yóò tún pọ̀ fífò. Láyé òde òní wata'addatil qanawatu, àwọn fọ́nrán àbí kí n sọ pé àwọn ṣẹ́ẹ̀lì tẹlifíṣíọ̀n, àwọn ojúléṣẹ́ tẹlifíṣíọ̀n ó ti wá pọ̀ gan. Àwọn ẹ̀rọ àbí àwọn ìkànnì tá ti ń kàn síra wa, táwọn èèyàn pọ̀ ń bẹ, tá ti máa ń gbúrò ara wa, tá ti máa ń bára wa sọ̀rọ̀, àtẹ̀jíṣẹ́ la fi ń ránṣẹ́, àbí àwọn fọ́nrán náà ni ó ti pọ̀ lórí jama. Ẹ bá dérí iṣẹ́ tẹlifíṣíọ̀n gangan, àìmọye iṣẹ́ tí wọ́n ṣí lónìí lórúkọ ẹ̀sìn. Wọ́n tó bá láǹfààní àti ní dèpòtọ́ ọmọ màrí nǹkan orí GeoTV, orí oríṣiríṣi TV. Àwọn tí wọ́n lágbára àti ṣe tí wọ́n sórí satellite, wọ́n máa ń ṣe tí wọ́n náà lórí WhatsApp, wọ́n ń ṣe tí wọ́n náà lórí TikTok. Wọ́n tasharatil maqati', àwọn fọ́nrán móhùnmáwòrán, àwọn videos ó ti pọ̀ lórí jama. Láwọn fídíò tó ṣe wípé ọ̀rọ̀ ẹ̀sìn náà ní sọ. Wa asbaha kullu ahadin yatakallamu bismi ddini. Àwọn abáláyé débi wípé gbogbo èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn lónìí. Àwọn abáláyé débi wípé gbogbo èèyàn ní ń sọ̀rọ̀ lórúkọ ẹ̀sìn, gbogbo èèyàn ní ń dáṣẹ́ sí, gbogbo èèyàn ní ń dá sọ̀rọ̀ ẹ̀sìn lónìí. Faminhum as-salihun al-muslihun, nínú agbọ́nrin yìí ń bẹ nínú wọn àwọn ẹni rere tí wọ́n sì ṣetán láti máa táyé ṣe. Ẹnìkan ò lè táyé ṣe bí ìbá ṣe ẹni tó ṣe wípé òun gangan ti túnra rẹ̀ ṣe. Ẹnìkan ò lè di atáyé ṣe láyéláyé síwájú kóhun náà kó tó tún ara rẹ̀ ṣe. ń bẹ nínú àwọn ẹni tá a mú yìí jama, àwọn ẹni rere tó ṣe pé atáyé ṣe ni wọ́n. wa minhum ad-dallun al-mudillun, ń bẹ nínú wọn bákan náà àwọn ẹni tó ṣe wípé wọ́n ti sọnù, wọ́n sì ń ṣì àwọn èèyàn lọ́nà. wa minhum man yad'u ila Allahi ta'ala, ń bẹ nínú wọn àwọn ẹni tí ń pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba àlékiọlá. wa minhum man yad'u ila nafsihi, ìsì ń bẹ nínú wọn tó ṣe wípé wọ́n ń pèpè sọ́dọ̀ ara wọn ni. wa minhum man yuridu wajha Allahi ta'ala, ń bẹ nínú wọn àwọn ẹni tó ṣe wípé wọ́n ń wojú rẹ̀ Ọlọ́run Ọba àlékiọlá látara gbogbo tí wọ́n ń ṣe. wa minhum man yuridu dunya, ìsì ń bẹ nínú wọn bákan náà àwọn ẹni tó ṣe wípé ayé ni wọ́n wá. Ló fi dìbí wípé ẹ̀rí pé lánàá àgbọ́rọ̀ kan wọ́n ń pè ní fatuwa, àlàyé tó jìnlò níbi ọ̀rọ̀ ìsìn, níbi àlámọ̀rí ẹ̀sìn wa tó ta kókó tí ó yé wa. A gbọ́ fatuwa kan lánàá, báyìí ni àfáà náà wí, àmọ́ ńgbà tó pè mí mo tún gbọ́ fatuwa mi tó tún takò ó. Àwọn àfáà kan ni wọ́n sọ fún wa, wọ́n ní ìsìláàmù kọ̀ fún gbogbo obìnrin láti máa fi irun kún irun, attachment, láti máa lo mesh, peruke. Ìyẹn la gbọ́ lánàá. Nígbà tó túbọ̀ ní atúgbọ́ mi tẹ́lùmí tó sọ pé ṣèbí fi ń ṣoge fọ́kọ ni,
kò bá nǹkan kan jẹ́. Òun náà tún mú hadithi wá tó tún ní inna Allaha ta'ala jamilun yuhibbul jamala, Olúwa wa tó yáyì ni ó sì fẹ́ràn tó yáyì. Àbá àtàlẹ́ sọ pé tí ń fi irun fi kún wọn àtẹni tí bá ń bá wọn fi irun kún wọn pé Ọlọ́run lánà wọn. Èmi sọ pé Ọlọ́run yáyì, ó fẹ́ràn tó yáyì. Làwọn mùsùlùmí bá dẹni tó ṣe pé wọ́n kó sí iyèméjì ọmọ tí wọ́n ṣe. Ìkan ló sọ fún wa láwọn àfáàkà ti mọ̀ dáadáa, wọ́n ní gbókùn bá ti kú, ẹgbẹ́ wọn lọ sí ìtẹ́ ẹwẹ̀ fún, ẹmúra fún, ẹṣolúṣe fún, ẹgbẹ́ lọ sórí tẹ́, ẹgbẹ́ sàárẹ̀ báyìí, ẹ̀sìn bẹ́bá sì kúkú ṣe, ẹ̀yin mùsùlùmí ẹdúró díẹ̀, kẹṣàdúà fún, ẹtọrọ oore fún, ẹtọrọ àforíjì fún, ẹtọrọ ìkẹ́ fún, ẹtọrọ ìgẹ̀ fún. Àmọ́ bẹ́bá ti ṣe kú ṣe, ẹnì kọ̀ọ̀kan yín ẹkó bàtà yín ẹwọ̀ ẹ máa lọ lé. Ìyẹn la gbọ́ lánàá nígbà tó tó ní àwọn ènìyàn sọ pé kí ni ajẹ́pẹ̀yìn fẹ́ràn òkú yẹn nìyẹn. Bàbá fẹ́ràn òkú lè lọ, ó yẹ ká tún padà sílé olókùn ká tí àti bàbà kọ́ lọ rẹ́rẹ́rẹ́, káwọn èèyàn jókòó ká dáná, káwọn ṣerẹ́sì, káwọn rọmọlá, káwọn róka, káwọn dín másà sí wa lẹ́nu, kẹ́ni wá máa ṣe ṣe. Ìyẹn la tún gbọ́ lónìí. Ẹni tí bàbá rẹ̀ bá kú báyìí wá sọ pé kóòrò wọ́n ti wá ṣe, ṣé wọ́n ṣòkú ni àbọ̀wọ̀n oníṣòkú. Àwa ti mọ̀ tẹ́lẹ̀ rí, wọ́n ní kò sí tí wọ́n ní tó kù bá kú bá yá títí lẹ́yìn 40 ọdún, a lè yí èyàn òkú padà. Àtúgbọ́ lẹ́nu ìmáàmù Al-Furqan tó sọ wípé nígbàtà bá sí òkú, ẹbí àwọn kọjú ẹ̀mọ́ kíbílà ni, bẹ́yìn bá wá sọ pé yí èyàn òkú padà, a jẹ́ pé ẹkẹ̀yìn òkú sí kíbílà kò sì dáaka yí èyàn òkú padà. Mọ́mù yẹn tún sọ bẹ́ẹ̀, àwọn ọmọ tá ṣe máa, àwọn kan sọ pé ṣòkòtò wa ọgbọ́dọ̀ kọjá kókósẹ̀ ojúgun ló yẹ kó dúró sí láàrin ojúgun. Ìyẹn la pọ́ lánàá láti ń dọ́gbọ́n láńfọgbọ́n sùn sókè díẹ̀díẹ̀. Pàtó tó dò ní èmi sọ pé kí ni kò sí tó burú mẹ́, ẹgbẹ́ kí ṣòkòtò ikọ́ wọ́rẹ̀ dáadáa, ẹni bí máa kó bẹ wúrẹ́, ẹfi kó tágùtàn, ẹfi kó ti màálù, kò ṣe nǹkan kan, aláwọ̀ bá àlékẹ́ ọláwọ̀ òróró tó bẹ́ẹ̀. Kọ́dọ̀ wọn tó pín tàkà fún wa, wọn nígbà yá àwọn sàábé gbà wọn ṣe yí jẹ́rọ kó Mákà lọ sí Mádínà. Wọ́n ní àwọn ará Mákà èèyàn kúkú ni wọ́n, àwọn ará Mádínà èèyàn kúkúrú ni wọ́n. Àwọn ará Mákà wọn sá kúrò lé ní wọn ò máṣọ dání, àwọn ará Mádínà ni wọ́n fún àwọn ará Mákà láṣọ. Lọ́bá dìbí wípé ṣòkòtò àwọn ará Mádínà lọ́bá rí sofé fáwọn ará Mákà. Wọ́n ni tó bá nìyẹn, èyí tó bá nìyẹn, ìyẹn la túbọ̀ lónìí o. Láwọn rò pé ṣòkòtò wa òkè yí kó wà ní àbísẹ́lẹ̀ àmì ìta ṣe máa ẹ ti kàá fún ọjọ́lẹ̀ rí pé Ọlọ́run ní ìyàwó tàbà fẹ́ ní Ìsìlámù o, ìyàwó mẹ́rin ni kò gbọdọ̀ kọjá mẹ́rin. Látọ́rọ̀ ẹlòmíràn sọ pé kí ni mẹ́ lọ́lọ́run wí, àbẹ́ẹ̀mọ̀ pé mẹ́ lọ́lọ́run wí, pé ẹlẹ́ fẹ́ mẹ́rin, mẹ́fà, mẹ́wàá, mẹ́ẹ̀ẹ́dógún láwọn kan tó sọ bẹ́ẹ̀ lónìí. Àwọn Mùsùlùmí bá kó sínú iyèméjì. Àwọn àbá kan náà ni wọ́n sọ fún wa, wọ́n ní bàbá ti bímọ, bàbá ti sọ ọmọ lórúkọ, kò sí tí ń jẹ́ owó ọpẹ́, owó àlùbáríkà, owó àdúrà kò sí. Ìkan tó wá pẹ́ wa wípé ẹ má dá fáyẹ lówó o, kò máa tí ń sọ ní o, ó gbà mú ẹ̀sìn wá o. Ìkan náà tó jáde, ó láti Nábì Muhammad, ó jẹ́ oníbi òkú, ó jápò sáyà. A wá bèèrè pé ṣé ọbẹ̀ ilá ló jẹ ni àbí ọbẹ̀ iyọ̀? Èrùgbọ́n ló fi jẹ́ ni àbẹ́bà. Àwọn Mùsùlùmí wá kó sí iyèméjì. Àwọn bèèrè wípé faman nattabi'u idhan, ta ló wá yẹ ká tẹ̀lé báyìí? Ọ̀rọ̀ ti pọ̀, ìròrí ti pọ̀, wáàsí ti pọ̀. Bí n bá jí lójúmọ́ kan, ń gbọ́ ti TikTok, ń gbọ́ ti WhatsApp, ń gbọ́ ti Facebook, oríṣiríṣi ni wáàsí lónìí. Èmi yóò wọ apára bí ṣe ti ẹni, èmi yóò wọ jàlábí àbí ṣe ti ẹ, èmi yóò wọ láwàní, èmi yóò dé kángọ̀. Àṣàgbọ́ oríṣiríṣi wáàsí làwọn bìíra wa léèrè wípé faman nattabi'u idhan, èwo láwa ṣe báyìí. Ìkan ní ìrùngbọ̀n yẹn a ò gbọ́dọ̀ fọwọ́ kan,
nítorí bá Nabi Muhammad sallallahu alaihi wasallam ó ní kí ni ẹbìrùgbọ̀n ilẹ̀ ìkan sọ pé ó yẹ kó mọ fánú gbẹ kí wà tìyàwó ẹ kẹjọ fẹ̀kẹjọ ra yí làwọn bèèrè wípé èwo ni kí n ṣe èwo ni ká wá ṣe báyìí faman nattabi'u idan tàláwà tẹ̀lé o tàbí yẹ ká tẹ̀lé ayyuhal muslimun ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí ẹ̀yin ọmọ ìyá mi tàjọ ń bẹ lábẹ́ gbólóhùn la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam i'lamu ẹlọ́mọdájú laysa kullu man labisa libasa al-ulama'i 'aliman wa laysa kullu man ahsana al-kalama nasihan wa laysa kullu man kathara mutabi'uhu 'ala al-haqqi wa laysa kullu man qala ana 'ala manhaji as-salafi yakunu min ahli sunnati haqqan faman nattabi'u idhan laqad ajaba al-Qur'an al-Karim عن هذا السؤال منذ قرون فقال الله تعالى على لسان الرجل المؤمن في سورة ياسين يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون فهذا هو الميزان الأول. Aux musulmans, sachez que tous ceux qui portent l'habit des savants ne sont pas des savants. L'habit ne fait pas le savant. On est dupé par l'apparence aujourd'hui. On est induit dans l'erreur à cause de l'apparence, à cause de l'habillement, à cause de l'habit. L'habillement nous a tellement trompés de nos jours, mais il est temps que vous sachiez que tous ceux qui portent l'habit des savants ne sont pas nécessairement des savants. Tous ceux qui parlent avec éloquence ne sont pas forcément des bons conseillers, ne sont pas nécessairement des conseillers sincères. Il est éloquent, il connaît les verbes, il connaît les ponctuations, il est éloquent, il sait parler, il sait construire des phrases. Ses propos touchent le cœur. Quand il parle, il touche le cœur, il impacte le cœur. Mais ce n'est pas tous ceux-là qui ont de l'éloquence, ce n'est pas tous ceux-là qui sont sincères. Tous ceux qui ont de nombreux abonnés ne sont pas nécessairement sur la vérité. Cela aussi nous a tellement trompés. Sur les réseaux sociaux, il est à quelques millions d'abonnés. Il a tellement de followers, d'abonnés, il a tellement de j'aime. Ceux-là ne sont pas tous sur la vérité. Ça, c'est pas la balance pour mesurer la vérité. Et tous ceux qui disent je suis sur la voie des pieux prédécesseurs à Salaf ne sont pas forcément des gens de la Sunna. Qui devons nous donc suivre? Le Coran, Al-Quran al-Karim, a répondu déjà depuis des siècles à cette question-là. Allah Azza wa Jal, il a dit, en rapportant les paroles du croyant de la cité, dans Surat Yasin, il dit: oh mon peuple, suivez les messagers. Et allez, suivez ceux-là qui ont été envoyés par Allah. Suivez ceux-là qui ne vous demandent aucun salaire et qui sont bien guidés. C'est la réponse. Voilà le premier critère. Le premier critère à travers lequel nous allons reconnaître qui suivre, si tu es vraiment sincère, si tu es réellement objectif à travers la question que tu as posée. Yani, qui devons-nous donc suivre? Si cette question-là a été posée par un cœur sincère, alors il faut savoir que ceci constitue le premier critère. Le premier critère, c'est quoi? Il faut que cela soit réellement envoyé. Il a étudié, il connaît, il est déterminé. Et l'autre chose, c'est quoi? Tout ce qu'il fait, il n'attend rien de vous. Il est un prédicateur.
il est un imam, et tout ce qu'il fait au nom de Dieu, il n'espère aucun bien de ce bas monde. Il n'attend de vous aucune récompense. Il vient à la mosquée, il prie, mais ce n'est pas pour prendre de l'argent à la fin. Ce n'est pas pour créer des innovations de l'intention de vous soutirer de l'argent. Il le fait en cherchant l'agrément d'Allah. Il ne vous demande rien. Il ne vous demande pas de lui acheter de voiture à cause de son travail parce qu'il est imam. Il ne vous demande pas de payer son hajj. Il n'a pas demandé ça. Il est imam, il est alpha. Il n'a pas demandé que vous lui construisiez une maison. Il n'a pas demandé ça. Il ne demande aucun salaire à cause de son travail. Ça, c'est le premier critère. Ayant moyen de l'islam. Ayant moyen tajam bela berbolong la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹjá lọ́mọ dájú wípé kìí ṣe gbogbo ẹni tí ń múra bí àfá náà làáfá. Aṣọ kọ́ la fi wọ̀n, fìlà kọ́ la fi wọ̀n, bàtà kọ́ la fi wọ̀n, láwàní kọ́ lòṣùwọ̀n. Kìí ṣe gbogbo ẹni tó dágbádá kẹrù yẹ náà ní imam. Kìí ṣe gbogbo ẹni tó dágbádá tó tún lálẹ́ kí ń pàlẹ́ lórí tó tún wé láwà nílé lórí, gbogbo wọn náà kọ́ ni olùmọ̀. Àìmọye aláìmọ̀ kan tó wé láwà ní, àìmọye ọmọlẹ́yìn ṣèpán tí ń wé láwà ní, àìmọye àwọn èèyàn tí ń wé láwà ní lónìí léyìí tó sì ṣe wípé wọ́n yìí sí iṣẹ́ àfá. Ọ̀pọ̀lọpọ̀ wọn a ti gbẹ̀tàn jẹ látara ìmúra nítorí pé wọ́n jàlábíà ó sì fi ṣìmáǹgì fi borí, léyìí tó ṣe pé kèfèrí gan lè wọ jàlábíà ó sì fi ṣìmáǹgì borí nítorí pé ní irúgbà ṣòkòtò òsì kan rẹ̀. Nítorí bẹ́ẹ̀ làwádò wípé olùmọ̀ ní ẹ̀dàkùn májà gbẹ̀tàn jẹ má. Ìmúra kọ́ ni ìmọ̀, aṣọ òun kọ́ ni ìmọ̀ ooo. Bẹ́ẹ̀ sì ni kìí ṣe gbogbo ẹni tọ́rọ ẹnu rẹ̀ dùn. Ẹlòmí ṣúgà ò sí lẹ́nu ẹ̀, àmẹ́nu ẹ̀ dùn jò yẹn lọ. Wọ́n bá tẹnu bọ̀rọ̀, ó lè má ka áyà Kùránì kan tó fi parí sísọ, àmọ́ ẹ̀ tètè sí ibi wípé wọ́n lò nǹkan fún yín ni. Wa inna minal bayani la sihra, yóò lọ́rọ̀ lẹ́nu, ó mọ̀rọ̀ gbé kalẹ̀, kò ní máa pariwo, kò ní máa jáde mẹ́yìn, yóò gbé kalẹ̀ dáadáa, yóò máa tó létò, yóò máa mú wá láwẹ́láwẹ́, yóò sì máa sọ̀rọ̀ náà, yóò sì máa bá mu, yóò máa sọ, yóò máa bá mu, yóò máa sọ, yóò máa bá mu, yóò sì máa fàdúrà sínú ẹ̀. Ẹ̀yin náà sì máa ṣàmì ságbèrè méjì bẹ́ẹ̀ ṣe ń ṣàmì àdúrà náà lẹ́yìn gbé bí rísùmí. Ẹnu ẹ̀ dùn gan. Ẹbá wá jímọ̀ yẹn, ẹbá lọ wá sí yẹn, ẹnu àfá náà dùn gan. Sọtẹ́ ẹ̀rí ajá náà sí ẹ̀mọ̀ láìkì tó bá fa báyìí bí kí kó má dákẹ́ máa ní. Kìí ṣe gbogbo ẹni tọ́rọ ẹnu ẹ̀ dùn náà ló jẹ́ ni tí ń ṣe wá sí gidi. Bẹ́ẹ̀ sì ni kìí ṣe ni tó ní èrò lẹ́yìn lọ́pọ̀, kìí ṣe òun la fi mẹni tí bẹ lórí òdodo. Ẹlòmíì, tẹ bá débi tí bàbá yìí ti ń ṣe wá sí, èrò pọ̀. Èrò pọ̀. Kọ́dà họ́ọ̀lù tí wọ́n bá náà ọkùn ọfẹ́ fàyà. Ìyẹn lẹ́lòmí ń wò tó fi rò pé lágbájá ń bẹ lórí òdodo. Rárá o. Ẹlẹ́ rí àìmọye àwọn ẹni tí ń ṣi lọ́nà. Àwọn èèyàn tí ń bẹ níbi tí ti ń sọ̀rọ̀ ẹni kà wọ́n, bẹ́ẹ̀ sì ni ti ń sọ irọ́. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì ṣe wípé tí wọ́n sọ òdodo ni, àmọ́ ẹ̀bá débi títí ń sọ, ó lè jẹ́ èèyàn díẹ̀ kan ló wà mẹ́. Ẹni tí ò bá wá farabalẹ̀ dáadáa yóò rò wípé kérò pọ̀ lẹ́yìn ẹni ìlà fi ń mẹni tí ń bẹ lórí òdodo. Rárá o, ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́. Ó ní ẹ̀bá lórí íńtánẹ́ẹ̀tì ó nábọ̀ ní gan. Àwọn ẹni tí ń fólò ẹ̀, àwọn fólówàsì ẹ̀ náà rí ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ń ṣe wáàsí lórí TikTok. Ẹ bá wa láìkì ẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá follow page wa. For what reason? For what reason?
kálípẹ́ bá ní rízì míì o tó bára káyì mu tó ṣe pé ká máa fọ́lò péjì yín ká máa lẹ́kì yẹn ó ní àǹfààní kan tí ó gbé wá bá ìtẹ̀síwájú iṣẹ́ dáwà tẹ́yìn ṣe yàtọ̀ sí wípé ká lè mọ̀ yín yẹn dọ̀wọ́ náà àmọ́ torí pé ká lè mọ̀ yín kẹ́yìn náà lè gbajúmọ̀ ọdún síwájú okòhun ẹ bá wa lẹ́kì ẹ bá wa ṣí ẹ̀rẹ́ ẹ bá wa ṣe kí ni ẹ bá wa fọ́lò péjì wa kìí ṣe ẹni tó bá ní àbọ̀ ní púpọ̀ òun ló wà lórí kí ni jama òun ló wà lórí òdodo kìí sì ṣe gbogbo ẹni tí bá ń sọ wípé èmi o orí manhaji sálàfù láwà kìí ṣe gbogbo wọn náà láàrù súnà ayé ti dáyé súnà débi wípé èkúté gan bẹ́ẹ̀ lè pẹ̀lẹ̀ lórí súnà ewúrẹ́ gan bẹ́ẹ̀ lè sọ pé àrù súnà lòun ayé mẹ́yẹ ewúrẹ́ tí ń pẹ̀lẹ̀ ní sálàfí nítorí pé kí ni ayé ti dáyé súnnà ayé dáyé sàlàfíà kìí ṣe gbogbo ẹni tí ń sọ pé eré ìlànà àwọn nire ìṣíwájú ló wà kìí ṣe gbogbo wọn náà ló ní súnnà ayé mẹ́yẹ àwọn èèyàn lónìí bí wọ́n bá sọ̀rọ̀ ká tó sọ mí ní méjì súnnà ni wọ́n sọ ká tó sọ mí ní méjì sàlàfíà ni wọ́n sọ ẹgbẹ́ wò gbèsè ayé wọn sí súnnà sí sàlàfíà ẹ̀rí pé ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ ó nípa ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n kúndùn pé ká máa polongo kó ní súnnà làwọn àmọ́ tẹ́ bá débi ìṣesí ọwọ́ wọn ẹ̀rí pé àtàwọn onísúnnà gidi tàná wọ́n ń ṣe kankan náà ọ̀tọ̀ lórí lọ́rọ̀ wọn àwọn ń bẹ lápá kan àwọn onísúnnà ń bẹ lápá míì àbíbáwo ọlọ́run ṣe súnnà ó sì lọ́mọ ọlọ́mọ lóyún bẹ́ẹ̀ni kàbá lòun ṣe súnnà tó sì là pé súnnà lòun ṣe ẹni gbọ́ láyé kó fọ́bìnrin olóbìnrin lóyún torí pé yóò gbìyànjú yóò sàfúdójú àmì ẹni lẹ́ni tó pèrè lóní súnnà kan kó dòkó lóde ibi tí wọ́n ti ń kọ́ ma jáde kó ma dáadáa dálẹ̀ nítorí owó láyé ẹni gbọ́ láyé ẹni tó pèrè lóní súnnà nìyẹn lọ́kẹ́ ń ṣe gbogbo ẹni tí ń sọ jáde lẹ́nu pé onísúnnà lòun kì í ṣe wọn náà lóní súnnà àpèmọ́ra ẹni là ń pè tèmi nire yẹn nìkan ló kù jàmá súnnà ọ̀pọ̀lọpọ̀ wọn sùnáfìkí ni wọ́n kí ni mo pè jàmá sùnáfìkí ni wọ́n ibi tán bá ti ń jẹ ibẹ̀ ni wọ́n mọ́ ṣe gíní ibẹ̀ ni wọ́n ń tẹ̀sí ibi táyé bá dojú kọ ibẹ̀ ni wọ́n lọ fọ́nà tẹ́bì rídán àníṣẹ́ tàlàfẹ́ tèlé bá qui devons donc suivre? Who shall we follow? Tàlàfẹ́ tẹ̀lé tàlókù tá tẹ̀lé bá ìjàmá lórí ti dàpọ̀ mọ́ sápá ó ti rò pọ̀ mọ́ra wọn a ò tún mọ̀ tún lọ́tún má a ò mọ̀ sí ló sì má a mọ̀ mẹ́rẹ lẹ́wẹ́ má a sì mọ̀wé lówè má tàláwà tẹ̀lé gan-an. Ìbéèrè yìí ìbéèrè kan ni tí ń jà rìnrìn lọ́kàn àwọn èèyàn baálé ń ṣọ̀kan ìyàwó ń ṣọ̀ mí ọmọ ń ṣọ̀kan bàbá ń ṣọ̀ mí ẹ̀gbọ́n ń ṣọ̀kan àbúrò ń ṣọ̀ mí àfá ń ṣọ̀kan ọmọ kí ń ṣọ̀ mí faman nattabi' idan tàláwà tẹ̀lé gan kí ni tá tẹ̀lé gan jàmá ẹ máa bẹ̀rù ẹ sì máa fòyà Al-Qur'ani ti fún wa lésì láti àìmọye ọdún sẹ́yìn nínú Suratu Yasin gbogbo yìí lẹ́mọ̀ Suratu Yasin ẹ mọ̀ dáadáa ẹ sì máa ń kà dáadáa àwọn bẹ́yìn bá ń kà ọ̀nà tẹ́yìn gbà fi ká ti yín ọ̀tọ̀lé ká ní pé gbogbo ẹni tí ń ka Kùránì bá ń ka Kùránì lóòótọ́ ayé ó ti dájú báyìí lọ àmọ́ harafi nìkan là ń kà sànú wéréwéré wárawára kọ́ lọ́lẹ̀ kódówó là ń kà oní Kùránì àlẹ́ ìbániwá wọ́n lé wọ́n bá tì kí wọ́n tó dé ní ìsìnwó ti parí ẹ̀ ti pẹ́ kí ló kà jàmá hurufu nínú Suratu Yasin Ọlọ́run sọ fún wa nípa olùgbàgbọ́ òdodo kan nígbàtí wọ́n rán àwọn òjíṣẹ́ sí wọn nílùú náà àwọn èèyàn fẹ́ tẹ̀lé wọn àwọn èèyàn ń ṣe méjì arákùnrin yẹn bá wá dé wá bá wọn ìwá ń fún wọn ní kìlọ̀ pé ya qaum ẹ̀yin èèyàn mi lèmi náà ń pè pé ẹ̀yin jàmá mi ya qaum ẹ̀yin èèyàn mi ittabi'ul mursalin
àwọn òjíṣẹ́ ni ẹ tẹ̀lé o, àwọn ẹni tọ́lọ́wọ́n rán sí yín ni ẹ tẹ̀lé o. àwọn wo làwọn ẹni náà? ọ̀n ittabi'u man la yas'alukum ajra wa hum muhtadun. Allah. ọ̀n ittabi'u man la yas'alukum ajra. ọ̀n ẹ tẹ̀lé ẹni tó ṣe wípé kò béèrè ẹ̀san kankan lọ́wọ́ yín wa hum muhtadun. bẹ́ẹ̀ sì ni ẹni ọ̀nà mà ní wọn, Olúwa fi wọ́n lé náà nítorí wọ́n bẹ lórí Al-Qur'an àti Sunnah. Ọlọ́run náà ó ní òun ni ẹ tẹ̀lé. hadha huwa al-mizan al-awwal. òṣùwọ̀n alákọ̀ọ́kọ́ lélẹ́. ẹ̀yin ọmọ ìyá mi, ẹni kó nípò bẹ́ẹ̀, ẹni lọ́lú mi, orílẹ̀-èdè mi, ẹni lọ pèyí mi, ẹni lọ kọ̀ntínà mi, ẹni lọ ville mi, ẹni lọ quartier mi. dandan kọ́ ni pé ibi nìkan lẹ́mọ̀ kíjí wọn, ẹni lọ́lú mi kẹ́kíjí mọ́ ń bò bí. àbí Ọlọ́run ti ẹ̀bọ̀ ẹ láṣìírí, àbọ́lọ́run gbàdúrà iṣẹ́ gbé ẹ lọ́lú mi. ó sásì níbi kan tó mọ̀ kírun. níbo ló mọ̀ kírun? máṣáṣí ló pọ̀ ládùúgbò yìí. níbo ní ma lọ kírun? ibi tó mọ̀ lọ ni pé kí ni ittabi'u man la yas'alukum ajra. àwọn ẹni tí wọ́n ń pèrè ẹ̀san lórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe, àwọn ní ká tẹ̀lé. ẹ̀gbọ́n mi yé, gbogbo àfá àtẹ́yìn fẹ́ tẹ̀lé òun làfá tó ṣe wípé wọ́n ń pèrè owó lọ́wọ́ yín lórí àfá tí wọ́n ṣe, wọ́n ń pèrè owó lọ́wọ́ yín lórí wáàsì tí wọ́n ṣe, wọ́n ń pèrè owó lọ́wọ́ yín lórí dáwà tí wọ́n ṣe. ẹ̀wọ̀n ni àwọn ní tẹ̀lé. èyí tọ́lọ̀ ń sọ fún wa nìyẹn. ọjọ́ yìí máa ò ń ṣe kútúbà, ò ní máa bẹ̀rẹ̀ pé wáàsí mo ṣe lónìí ẹ gbọ́dọ̀ fún mi lówó ẹ̀. ẹni bá ti wà lórí ọwọ́ bẹ́ tó ṣe pé a ṣe wáàsí bú ṣe ní agbọ̀gbọ̀ dáwó fọ́mà fáà wa àtànsíọ̀n. ẹni tó ṣe pé gbogbo wáàsí ti ń ṣe ọ̀kọ́já pé kó lè kówó jọ lẹ́fìrí pé gbogbo àwọn ẹni tí ń bẹ́ ń kalẹ̀ yóò mọ kí wọn, yóò mọ kí wọn, yóò mọ yìn wọn, yóò mọ sà wọn nítorí kí ni jàmá kówó lè yọ. ẹ lè rí àwọn obìnrin níjòkó tó ṣe pé ìjábùlẹ̀ kí wọ́n lò, ọmọ pé àwọn ẹni táwọn wí olówó ni wọ́n, alájà ni wọ́n, yóò mọ kí wọn, yóò mọ yìn wọn, tòun ti pé wọ́n fi gbogbo ẹ̀kẹ́ sílẹ̀, gbogbo chẹ́nì ní bẹ̀ lọ́rùn wọn yìí, gbogbo òkà ni wọ́n fi sọ́wọ́, gbogbo góòlù ní yẹrẹyẹrẹ, yóò sì mọ kí wọn, yóò mọ yìn wọn nítorí kí ni jàmá ẹ ti mọ̀ pé iṣẹ́ tí ń ṣe iṣẹ́ owó ni. kò lè ṣe wáàsí fún wọn wípé ẹ máa débi ìjábù tó bá sọ ọkàn ní fún lọ́wọ́ má. àwọn ló sọ bẹ́ẹ̀ o, ittabi'u man la yas'alukum ajra. ẹni tó béèrè owó iṣẹ́ lọ́wọ́ yín òun ni ẹ ṣe kí ni jàmá, òun ni ẹ tẹ̀lé. gbogbo ìmáàmù tó ṣe pé ó ní iye ìgbà tí wọ́n lọ bá wọn olówó nílé, aláàjì ẹbùnmí láṣìírí dí mi lé, aláàjá ẹbùnmí láṣìírí sẹ́mi lọ́la, èrò ilé yẹn kò sí lórí òdòdó. èyàn lè ní bùkátà lóòótọ́, àmín tó ní bùkátà. ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó ní bùkátà àtẹni tó jẹ́ oníbàárà. oníbàárà ò lè jíṣẹ́ fún yàn kó níbàárà. ìwọ tó wọn tó wà lápò wa, àfẹ́gbọ́n tó wà lẹ́nu ẹ, kò sí bó ṣe wù kó dòdò tó ó ti kùtà. torí pé kí ni ìwọ́n wọ́wọ́ wa, ọba ti fẹ́ gba tó wà ní àpò wa, ọ̀fẹ́ gba tó wà ìtẹ́nu ẹ ò lè ṣe gbọ́ má. tó bá jí àfá gidi onímọ̀dọ̀ níbàárà, nítorí pé ebi máa ń pa àfá náà, torí pé bí pa nàbì náà sallallahu alaihi wasallam. àwọn tí wọ́n jẹ́ àwọn jàmáà ni wọ́n mọ̀ wípé ara gẹ́gẹ́ báwọn sàábà tí wọ́n ń ṣe fún nàbì sallallahu alaihi wasallam, wọ́n máa bùn lẹ́bùn, wọ́n máa bùn ní nǹkan, èyí náà bùn ní nǹkan ọ̀tọ̀ nìyẹn. àmọ́ àfáwò ni wá bá yín pé ẹgbẹ́ fún mi, ọba di pé kò ṣeé ṣe yóò wá aṣẹ́kúṣẹ́. ìyẹn ni pé ìpìlẹ̀ àkọ́kọ́, òṣùwọ̀n àkọ́kọ́ òun ni pé ẹni tó tọrọ ẹ̀san lórí tí ń ṣe òun lẹni tí ẹ tẹ̀lé Ọlọ́run sọ lẹ́nu Qur'an. fahadha huwa al-mizan al-awwal. àníṣẹ́ eléyìí òun ní òṣùwọ̀n àkọ́kọ́, la première balance tá a dúró lórí ẹ̀. ittabi'u man la yaj'alu ad-da'wata tijaratan. suivez celui-là qui ne fait pas du prêche un commerce. Il ne fait pas du prêche qu'il est en train de faire un commerce. ẹni tó ṣe pé wáàsí tí ń ṣe kò sọ́ di òwò, ẹlòmí wáàsí òwò ni. ọba gbọ́n kó tọ́nu yọ́ lọ ibì kan, yọ́ lọ ibì kan, wọ́n bá sì pè sí wáàsí ó ní iye tí ó kọ̀ fún ọ pé ẹ gbọ́dọ̀ fún mi ní iye báyìí. Subhanallah. ìyẹn ò sọ pé kẹ́yìn náà tẹ̀tí yahoo tẹ́lẹ̀ ẹ fẹ́ pè yàn kó wá ṣe wáàsí, at least ẹ̀ràn lọ́wọ́ déplacement ibẹ̀ kọ́ ẹ bá ní mọ́tò ẹgbẹ́ sọ́nà kọ́ lọ gbé wá,
ẹ bá ní mọ́tò tẹ́lẹ̀ gbé sọ́nà ẹ fún lówó mọ́tò àmọ́ òun kọ́ ló fẹ́ bèèrè lọ́wọ́ yín pé tọ́ wá sí tàbí àṣẹ yẹn o 100 millions fún àkátó wa rárá. Àwọn ènìyàn tẹ̀lé c'est pas ceux-là qui ont fait du prêche, de la prédication, un commerce. Wá sí le prêche nínú àwọn òyìnbó táwọn èèyàn máa ń jí sọ lónìí ni la prêche náà máa ń sọ kìí sì ṣe la prêche ẹ bá ní la crèche nǹkan mi nìyẹn la crèche àmọ́ prêche le prêche ni ọ̀pọ̀lọpọ̀ máa ń jí sọ la prêche une prêche alors que un prêche la máa ń sọ celui-là qui ne fait pas du prêche un commerce òun la fẹ́ tẹ̀lé o mo máa fà kan mo forúkọ bọ̀ àfọ́nà láṣìírí alọ́dàkùn wọ́lá èyí tí mo fẹ́ sọ yìí gbogbo tí jẹ́ bùkátà àfáànà bá mi bí ẹ́ ọlọ́run wọ́lá tí mo fẹ́ sọ yìí iṣẹ́ tí wọ́n ṣe gbogbo tó jẹ́ ìṣòro wọn báwa sọ́dí pẹ̀tẹ́rẹ́ bàbá yìí máa ń kó ní Nàìjíríà wọ́n máa ń ṣe wáàsí ní Benin Republic wọ́n ìgbà kọ́bọ̀ wọ́n máa ń kó ní Gẹ̀ẹ́sì Nàìjíríà wọ́n sì wá ṣe wáàsí ní Benin wọ́n nígbà kọ́bọ̀ mọ́tò náà gbé sọ́nà jàmá ẹ̀kọ́ ni wọ́n rà sínú ìjàmá àbúwọ̀n ìgbò olóòdó ẹnìkan fi wá ṣe ìjọ tí mo gbọ́ ó kà mí láyá ó yà mí lẹ́nu mo kẹ́kọ̀ọ́ látara ẹ̀ alọ́bàwà sàfánà lẹ́sàn rí jẹ́ kí wọn kọ́kọ̀ láwùjọ jàmá ìyẹn ní nǹkan ẹlẹ́kejì ẹlẹ́kẹta jàmá ittabi'u man la yabi'u dinahu bi'aradin min ad-dunya. Suivez celui qui ne vend pas sa religion pour un bien terrestre. Àwọn tẹ́tẹ̀lé jàmá ilẹ̀ tó ṣe pé wọ́n ta ẹ̀sìn wọn jẹun nítorí ayé. Ittabi'u man la yaj'alu al-Qur'ana wasilatan li jam'i al-amwali. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. أدعو فلان لك عليكم كاتي كما جاءت النبي محمد صلى الله عليه وسلم أتمنى عليه توبة فاتوا الصحابة لا تهدل فمن نتبع أبيرا ولير on se demande de nos jours il y a tellement de divergences. Il y a tellement d'idéologies, il y a tellement de groupes de sectes, mais qui alors nous suivent, qui devons nous suivre alors? T'as la fait téléba et jama. Ou à tout bango de donner mon basoro, qui choni fait nous tim papa jan, aussi ma peu beaucoup à la ni fait ou non. Elle t'a fait télé jama, elle t'a fait télé jama. On l'a touché wipé, man la yabi'u ou man la yaj'alu al-Qur'ana wasilatan li jam'il amwali. Suivez celui-là qui ne transforme pas le Coran en moyen de s'enrichir. De quelle manière? Il va lire le Coran dans vos maisons dans l'intention de prendre de l'argent. Ne le suivez pas. Quelqu'un est décédé dans votre famille, vous êtes accoutumé, vous êtes habitué, c'est devenu une coutume chez vous d'inviter les alphas chez vous. Ils vont lire Sourate Yasin, c'est de l'innovation. Après la lecture, ils vont prendre de l'argent. En fonction du nombre de Corans qu'ils ont lu, ils prennent de l'argent. Ne les suivez pas. Ceux-là qui viennent chez vous chaque vendredi, à l'intention de vous réciter Sourate Al-Waqi'a, ne les suivez pas. Vous voyez le Coran, l'anya ti gbogbo, inka Coran fi gbogbo. Ẹgbọ́ ń kà á láti gbogbo irọ́ nípa ẹmọ́tẹ̀rẹ gbókù bá ti kún lé ẹ̀yìn náà ó ti mọ́ yín lára ẹka wọn àfáàjọ àwọn tó bí láàrín ọjọ́ ìlànà ọjọ́ ìsinmi lára ọmọdé lọ́gbìn yá sí wọn kúrò ní kẹrin ní nàkàrà lọ́mùsẹ́lì yìí náà sí láti mùsẹ́gẹ́ tàà sí Isali na ile gibi sinani fa so ma bisali ya ko mi tebi musali aha to ẹ̀yin lè ti mọ̀ pé ọ̀gbagba ni gbogbo yín ẹjọ́ gbára yín ẹ̀yin gbára yín èyí tó lọ́wọ́ rẹ̀ yín lè ṣe èyí tó kọ̀ náà ni wọ́n ṣe ọgbọ́n tí bá ń bẹ lórí bẹ́ẹ̀ ẹ má tẹ̀lé wọn nítorí pé àwọn èèyàn kú láyé Ànábì sallallahu alaihi wasallam kò síbì kan ẹlọ ẹ bá rí mú jáde èmi náà mọ̀ ṣe ìdẹ́yìn máa ń sọ nìyẹn o bí n bá sọ pé
kíní kan ò da èmi kọ́ mo sọ ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ Ànábì ni o tẹ́ bá wá rí pé kò yé mi tó ni tẹ́ bá mọ̀ kó da tẹ́ fi máa fapá jánu kiri ayé ẹ fún mi ní preuve Ọlọ́run gan sọ kul hatu burhanakum in kuntum sadiqin apportez vos preuves si vous êtes véridique c'est tout. Ọ̀rọ̀ ibú kọ́ ọ̀rọ̀ ìjà kọ́ si ce que je dis là c'est contradictoire à ton idéologie alors apporte tes preuves. Si tu amènes des preuves, je vais te suivre. Avant de dire preuve, oui, mais Ànábì gẹ́gẹ́ ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ súnà ọgbọ̀ àlùbáríkà ọgbọ̀ ọpẹ́ Allahu Akbar ẹ̀rì mi kìí sáyé gbà tẹ́lọ fún mi ní preuve ni o pé ẹ fún mi ní àyà àbí hadith tó lálàáfíà pàdé Ànábì Muhammad tẹ́lọ rí pé Ànábì o sallallahu alaihi wasallam ọgbà ọpẹ́ ọlọ́gbọ̀ àlùbáríkà ọgbọ̀ kọmọmágọ́ tí bá lọ rí preuve lẹ́yìn wallahi ẹnìkan nígbà tó mi alùbáríkà láàárá ló ń gbé o alùbáríkà láàárá ló ẹgbò òfin nìkan torí mi náà nídìí owó tí má sọ pé kò dáa torí pé Ọlọ́run ní kò dáa ni ìwọ tó bá gbà pé tí mo ń sọ yẹ kò tẹ́ lọ́rùn kul hatu burhanakum in kuntum sadiqin apporte des preuves sáfùmí lẹ́rìí tí má ti rí ẹ̀rí tó dájú tí ò sí èméjì ńlẹ̀ ò lè parọ́ fẹ́ mi o lè máyà tí ò ní túmọ̀ kankan náà wà fún mi o èmi dèmásíkì ẹlẹ́kan náà ìǹkà tẹ̀sí ìfún ẹ̀ ìǹkà tọ́bárí ìǹkà búrúkẹ̀sí ìǹkà jẹ̀rà lẹ́yìn ìfún ẹgbẹ́ tó ń sọ yẹn kò sínú tẹ̀sí ẹgbọ́n mi lẹ́jẹ́ ìdí mo ń sọ nìyẹn àwọn ẹni tẹ́fẹ́ tẹ̀lé ní pé man la yaj'alu al-Qur'ana wasilatan li jam'il fulusi ceux-là qui n'ont pas transformé le Coran en un moyen de rassembler de l'argent, d'amasser de la richesse. En fait, jama taba bere pe tala fait tele ayan mo sọ wípé nattabi'u man la yaj'alu shuhrata ghayatahu, suivez celui-là qui ne fait pas de la célébrité son objectif. Il y a des gens, ils font de la prédication, ils sont des prédicateurs éloquents, mais leur objectif c'est quoi? C'est la célébrité. Ils veulent être reconnus partout dans le monde entier. Ils désirent la célébrité. Alors qu'en réalité, on devrait la fuir comme on fuit le lion. La célébrité, elle est catastrophique. Elle est désastreuse. Elle est nito ṣe pé àkọlé kan níbi wáàsí tí ń ṣe yẹn kìí ṣe pọ́ fẹ́ gbajúmọ̀, kìí ṣe pọ́ fẹ́ hàn káàkiri ayé pé àfá yẹn aníyìkáyé ni gbogbo èèyàn ló máa everywhere you go ó sì mọ̀rọ̀ sọ bí nǹkan mi ọ̀rọ̀ tó mọ̀ sọ lónìí lábẹ́ni ó máa sọ àwọn ọlọ́wọ́ ọlọ́run ò lè sọ máa ọlọ́wọ́ ọlọ́run ó lànà ohun ní jáde máa ìyẹn ni pé ohun tọ́lọ́run fún ẹyẹ má ma lò ó torí kó lè kọ́wọ́ èèyàn jọ lọ́nà ìbá jí lọ́jọ́ jí má yóò kà kọ́ ní sẹ́ni Facebook yóò kà ti TikTok yóò kà ti WhatsApp nítorí kí ni à cause de la célébrité il veut qu'il soit célèbre. ọmọ ìyá má waste time wọn bàbá fẹ́ wà célèbre má wà sínú Islam, má wà sínú kíw, má wà sínú ìmọ̀ èèyàn yìí kọ́mọ̀ Islam torí pé káyé fi lè má ọ̀fẹ́ jábá kan mọ̀ ẹgbẹ́ àfáyẹ gbajúmọ̀ gbogbo ayé ló mẹ́ rárá. You don't need it. You don't need it. Celebrity ò need it. Ó need káwọn èèyàn mẹ́ kódà bàbá ń kí ẹ, bàbá ń yìn ẹ, bàbá ń sà ẹ gan, máa sá. Àmẹ́lòmínà àfá kìí gan, dẹ̀ ń sá kìí, náà góòdì àfá, Masha Allah, àfá yìí yóò kájú ẹ, ẹ̀yin lẹ kájú ẹ, wá àtàfẹ́ ṣe yìí, ẹ̀yin la fẹ́ kẹ wá, ẹ kájú ẹ gan, ẹ̀yin lẹ lè ṣe. Òun náà sọ pé, alhamdulillah kò sí wàhálà, ẹwà. Àwọn olè ní ẹ máa wà máa. Tàbá ti ń kí ẹgbẹ́ sọ pé òun ò ráyè mọ́ má lọ mọ́, má ṣe wá sí nítorí pé kán lè sọ pé ó mọ̀rọ̀ sọ torí pé ó gbajúmọ̀ mọ́ sọ bẹ́ẹ̀ fàmọ́ ní tẹ̀lé rí tàbí ta fẹ́ tẹ̀lé jama kẹ́lí tí mo kó wá bí páàjì tí a fi ṣe ti lárúbáwá yìí márùn ní gbogbo ẹ̀ eléyìí ó wọ 9 àbí 7 mo dín ìgòkè tó jáde síbi tòun ti bẹ́ẹ̀ náà kò tún tí ìtàn àsìkò sì ti tó mo sì rí pé tọ́pìkì kan tó ṣe pé akọ́lé yìí wúlò lásìkò tàwà yìí. Nous vivons dans une période où tout est mélangé. Nous sommes devenus perplexes. On ne comprend plus. On se demande qu'est-ce qu'on doit faire alors. Il y a trop d'idées. Il y a trop de visions. Il y a trop de perceptions religieuses. Chacun dit pour lui. Lui, il a créé son groupe de WhatsApp.
Il fait son prêche là. Chaque vendredi, bien, chaque jour, il est là pour faire de prêche. Les gens l'écoutent, les gens le suivent, mais il dit le contraire de ce que la religion nous demande de dire. Il y a plein comme ça, il y en a plein. Il a créé aussi son groupe d'Assalatu. Et il a aussi ce qu'il inculque aux gens. Il les induit en erreur. Et quand tu dis le contraire, on va dire, ils vont dire à leurs abonnés ou bien à ceux-là qui le suivent, non, ne l'attendez pas, hein. Ne le suivez pas. Lui, là, il est trop dur. Il est trop rigoureux. Il est trop dur. Il est trop rigoureux. Donc, le Bénin aussi est dur, hein. Le Bénin est rigoureux, quoi. Sortez sans casque, on vous arrête. C'est dur, ça. C'est pas la rigueur. C'est une rigueur, mais qui conduit quoi à une paix et à une sécurité. C'est ça. Ça va sortir, il y a un peu de paix et qui l'ont laissé. Ça ne dit non, on dit jamais. Ça ne dit on dit jamais. On a dit on dit. C'est pas mon pas de chemin, je retrouve pas. Et l'on paye là. Et il y a un peu de cadeau aussi, quand salam alaikum, keneni wa alaikum salam, yo ma davun, ma tao, ma rao, il est vrai. Avec un dégoût, alors, kenni se fait alors, kenni ojuru, kenni boy ojufu, comment souris ma Rara, nous vivons dans une insouciance générale. Abadja de combinaison, à toi d'Israël. Amatabawa Dima, ni Jomejo, Ama Bachage. Ama Chagera Dieu. Et me dit, Motin Babi la télé, in Soji, Motin sous télé, in Tadi, Bitimo Koussi, in Touché, il y a les tout Mandjoua. Abelon va aller, qu'elle a confié chez Congué. Quand on m'a pas bail, Tabasi Kuna, on a dit Kabali Janna Padi. Eh, Jami, Adou à la main, on a dit, tu vas dire Jomejo, à Tessiwadi. Wallah, il doit qu'on a sur le bas de Jomejo, à Tessiwadi. Et donc là, on va continuer le rendez-vous vendredi prochain, mais on ne sera pas au rendez-vous. Soit l'imam ou bien quelqu'un. Imam le mawa. Il doit y avoir le mieux aussi. Alors, on va y aller. Alors, le mieux aussi, moi, ah non, pas jamais pas que. Oui, on va dire que c'est un et donc, on va dire, on y met le logo. Mais le logo, hein? A dit tes secondes, lui faisait tout. On va de l'eau. Lui, il va se corriger pour eux. Gẹ́gẹ́ bí ẹ̀rọ kan sí. Ó bá ti rí rò fún mi pé borí, wàláhì kò rí bẹ́ẹ̀ fún ẹ náà. Ọba ń rò pé kí ìmọ̀mù yìí kó ní owó dọ́là, kó kọ́ ilé ńlá, ìwọ ló kọ́ ṣáájú mi o. Àwọn bá ń rò kéjì náà mo rò pé ó ti yẹ nísì. Mo ṣe rí ni. Ọlọ́run fi wá ṣe kòǹgẹ́ rí. Ọba níjọ́ mẹ́jọ, bọ́lọ́run bá kọ́ àmọ̀ tẹ̀síwájú. Ọlọ́run bá wá kọ́ ìmọ̀mù bá láyé àti wá tọ́ ọlọ́run dákú bá fi sálì jẹ́nà. Ìtẹ́mi ń tọrọ lọ́dọ̀ yìí ni pé àlìjẹ́nà. Àdúrà tẹ́ máa ṣe fẹ́ mi lójú ayé ni pé àtàbàt. Ọlọ́run má jẹ́ kí ìmọ̀mù wà kó máa padà sábú. Ẹ ṣàmì fún mi. Àdúrà tẹ́ mi fẹ́ ni. Kọ́lá kẹ́mọ́ fún mi lówó. Kẹ́lá ti mọ̀ ṣàdúrà pé ìmọ̀mù wa o, ọlọ́run dákú má jẹ́ kó máa padà sábú. Mo ní díẹ̀. Ọlọ́run dákú jẹ́ kó ní títàn rí. Mo ní díẹ̀. Ọba padà tán náà, àdúrà àlìjẹ́nà ni mo fẹ́. Kọ́lá ẹ má ṣe kókó, ìnídìí kókó yín. Ìsì nídìí má sá. Kọ́lá ẹ má pa màlúù. Àdúrà ni ẹ má ṣe. Ọba ti wà nílé ẹ̀ sáti mọ̀ ṣàrọ̀ pé ìmọ̀mù báyìí o, ó ti di ìmọ̀mù àná, ọlọ́run bá fún kẹ́ débi sáré ò dáa fún bẹ́ẹ̀. Bó bá fẹ́, bó bá kọ̀, yóò ṣẹlẹ̀ ìjọ kan náà ni. Wọ́n fẹ́ nìkan hàn mí lánàá, wọ́n fi fòtó ìránṣẹ́, fídíò ìránṣẹ́. Jeune, ìmẹ́ni tó jù ní àti ẹ̀. Wallah, lundi passé, èmi àti nìkan jọ sọ̀rọ̀ lásọ̀rọ̀ kan, náà fi wáàsí tó ṣe fi hàn mí, ibi tó lọ tí ń ṣe wáàsí tó fi hàn mí, ṣe mọ̀ pé àná ní kéńjẹ náà fi ránṣẹ́ pé ó ti kú. Ẹmà, ìgbà tí mo rí, tí mo gbọ́, mo kọ́kọ́ rí fídíò ẹ̀tọ́ fi ránṣẹ́, mò ń wò. Gbà tí mo wá gbọ́ kálù pé àwọn ìṣẹ̀lẹ̀ lọ sí, mo ní, ha! Ṣe mọ̀ pé wọ́n sọ pé iná nìláyé, wà láyé ìrántí iná nìláyé wà iná ìrẹ́ ọ̀jẹ̀ hù. In tó wá lẹ́kẹ̀ẹ́ pé, ha! Ṣe eléyìí náà ti kú ni ẹ? Ọ̀dọ́ ni àbá, ọ̀dọ́ ni ó. Wáàsí, òun náà ni Ọlọ́run ni kó fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ẹ̀ ṣe, òun ti kú, ó ti lọ. Máa sọ pé, in tó bá mẹ́lẹ̀ yìí tó bá kú, kí lọ̀bọ́ fi ṣe rí tí náà kí o ṣe. Lẹ́yìn mẹ́rin bá lọ ní ìsìnkò lè jẹ yẹn lójúmọ́, ikú tí ń pojú bẹ́ẹ̀ ni. Owó nípa fún ni, Ọlọ́run dákun, jẹ́ kí kúkó káṣẹ́ rẹ̀ mọ́ ọlọ́wọ́. Àdúrà ní àmádùn àgá Ọlọ́run fún wa níṣẹ́ rẹ̀ ṣe, kíkú wá kára mọ́ lórí ẹ. Nítorí pé tó bá ń ṣe rí ẹ̀nà ló kù sí, Ọlọ́run dákun jẹ́ ká kú lórí dáadáa. Allahumma rabbana ati nufusana taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha wa mawlaha. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك
نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. قوموا لصلاتكم.